صلوا على النبي الكريم. يا من عنده مرادي فكدي حاجتي إلهي، فكدي حاجتي إلهي. أبلوا ما في والي يودكم مغبغيوا سالكم ريان ببي ولوندكم دوالولا ولوندكم دوالولا. Olorun ma fi wa le duro ti wa o ba la ranse ninu odun ta wa waye gbogbo wa la o sori re. Olorun ma fi wa le o owo mo pe ya o le nikan da mi lo la si ko Olorun ma ma je ko pe. Ata ekun pelu ofo won ni bo so dede ta wa idamu ni kan wa esa mi karo saye taya to ma. Olorun ma fi wa le dura ti wa ba la ranse ninu odun ta wa wayi gbogbo wa la o sori re. Olorun wa sanu mi dura ti mi o ba la ranse tore ni to ba wa pelu oni tohun si sori re. Ba se pe da mo asiko tore ohun ma de koni si wala igba yen ni o bo kan si pe ko de. Olorun ma fi wa le duro ti wa ba la ranse ninu odun ta wa wayi gbogbo wa la o sori re. Ati ijaya ti mu won ma fi ni mi lara oluwa mi kiri na kiri lo se bi aranu re mo ni anu re la wa n bere fun dafun. Olorun ma ma je ope ko ma je to fi sanu awa tete ndo Olorun loju ota ti o fe ran wa. Olorun ma fi wa le duro ti wa ba la ranse ninu odun ta wa wayi gbogbo wa la o sori re. Olorun wa ba la ranse eyin wo ni kan lo le se o ma pe emi o le se ba mi se Olorun oba. Oti da wa saye ma ja wa le aye ofo. Oti da wa saye ma ja wa le aye ofo. Bile aye wa badun jalun ki ya o ma wa odun joyin lo. Ayé ni Rọ́mọ ẹ ti mọ̀ pọ́nrún òní gbẹ̀kẹ́ tó bá ti ń ṣàdúrà pé Kọlọ́run ó sànù wà láyé tó bá ti ń ṣàdúrà kámíyàn rántí kì í ọmọ wa. Nínú ọdún ta wà wáyé gbogbo wa la ó sori re. Nínú ọdún ta wà wáyé ọ̀rọ̀ wa ò ní dòfo. Gbogbo wa la ó sori. A ò ní máa padà sa ìdá. Gbogbo wa la ó sori. Ayé wa ò ní dàrú. Gbogbo wa la ó sori. Ọlá ṣéhùn ìsàjàfàrí yà wá. Gbogbo wa la ó sori. Ọlá ṣéhùn làbíbù ní. Ọdí ọ̀la ò tà lá. Ọlá àbíbù màríkà sí wa. Gbogbo wa la ó sori. Ọ̀rọ̀ gbogbo wa ò ní dàrú. Ọlọ́ṣẹ́ òun ìsì àkàní ìlú ó sọ gbò. Gbogbo wa la ó sori re. Gbogbo wa la ó sori re.
Muhammad Olorun wo la esanu wa Kondala na bi Olorun lo fi solu si pe wa Gbogbo momini ati momina e mo gbagbe asalatu Sala tu mewa ogorun la fi paro fun Oluwa mi ko se dawa Oluwa mi ko gbagbe wa ko lorogun ko lo bakan ko leni meji leyin re eyo bo amada Olorun lo fi soga lori gbogbo enda to da Olorun fi Muhammad soga lori gbogbo aye npata ohun si tun lolu si fe to ba de jo ki a mo wa Oma momene momena Eje karanti mohama La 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 Gongo we rako yino gonta sala tupo mohama La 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 Eni tomba vera mohama Eni ba vera mohama Ina oluwa de wafu Momena ati momena Morinde ati morida Eje kate lolo shewu Toni kaka fu mohama Tori koron wa oleda La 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 Oya veje ka jopega Anabi wa muhammadu La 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 Korobari ama to da bosheda Koro shewu to da bosheda Koro sewu isa to da bosheda Asala tuni wa onshe Oye ka gbagbe asalatu eje ka ma se dada gbogbo won awon ti fatima o pe olohun ko wa sanu wa o wa gbadura wa gbogbo wa to tele ta na si ina oluwa de wo wa Ni ajo ka si mayo gbogbo eni to fe mo ama e ma jo ki e si mayo See you.
lo bo mi ran todo anabi ni o ma bo o le ri orun rere Oluwa mi oloro fun Oluwa la Olorun wi fa nabi Muhammad okan soso lo bo Oluwa la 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 ayo ta ka ninu wo wa ka lo me ka to wo banbe la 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 opo marunu esin wa ohun sale ti o gbo yen eni to ba si tun tele oni to un ti sorire Inadina indalai, inadina indala, inadina indalai, o wale sila. La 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 la. Beti ngwara Muhammadu keji jana bi Muhammad. La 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 la. Ijo jijo ko besi je, orin kiko ko besi je, orin korin lolohun fe, ijo kijo lolohun fe o. Jo wa lojo oni sabi tori muhammani iko jo wa ojo oni sabi ojo bi anabi ni joju ma aye ta wa wa no wa don si muhammad la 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 abi mi ya tara mi lan sa za la du muhammad la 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 so to mumini mumina eje ka polongo muhammad gbogbo mumina mumini eje ka sasa latu fun lojo juma aye wa eje ka dijo ma se la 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 gbogbo muridi murida e sasa latu muhammad la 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 Abubakar mi, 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 Abubak
sami. You're my dad.